Imam Abiodun, ẹ káàbọ̀ sórí ètò yìí lẹ́ẹ̀kan sí. Ẹ ṣeun, ẹ ṣeun. Ọ̀rọ̀ kan wà tó ní awuyewuye láàrin ìgboro láàrin àwọn Mùsùlùmí àti Kìrìsìtẹ́nì ọmọlẹ́yìn Jésù. Nínú Islam, a gbàgbọ́ pé wòlíì pọ̀ tó wá sínú ayé, 124,000 ni àwọn nàbí àti àwọn òjíṣẹ́ tí Ọlọ́run rán sílẹ̀ gẹ́gẹ́ bí Islam ṣe sọ nínú Hadith àti Alikùránì. Ṣùgbọ́n a ò rí lénìí, wọ́n máa sọ pé wòlíì ni Jésù, kò sì ju wòlíì lọ. Wọ́n sọ pé Jésù ènìyàn tó wá nínú ẹran ni wòlíì ni, kò sì ju wòlíì lọ. Nínú Islam, tọ́n pe Jésù ní ànábì Isa, pé Jésù wòlíì ni, kò sì ju wòlíì lọ. Ṣùgbọ́n gẹ́gẹ́ bí Bíbélì, àgbékalẹ̀ ti Bíbélì àti ti àwa Kìrìsìtẹ́nì, ǹjẹ́ Jésù ju wòlíì lọ? Àbí ṣé wòlíì tilẹ̀ ni Jésù? Tó bá jẹ́ wòlíì, ṣé Jésù kọjá wòlíì? Ṣé ipò wòlíì náà ló dúró sí àti ẹ̀mọ̀ páyé nínú Islam? Ádámù gan fúnra rẹ̀ wòlíì ni. Mo rò pé nínú Bíbélì a mọ̀ pé Ádámù kì í ṣe wòlíì àti àwọn ọ̀pọ̀lọpọ̀ àwọn mìíràn. Ní ṣókí, ṣé wòlíì ni Jésù? Ṣé ó ju wòlíì lọ ni? Àfẹ́ kí ẹ bá wa nà án bẹ̀. Ẹ ṣeun. Jésù Kristì, ó ju wòlíì lọ. Amen. Iṣẹ́ tí Jésù wá ṣe, kí ni à ń pè ní ànábì? Ànábì tí àwọn Mùsùlùmí ń pè òjíṣẹ́. Ó yàtọ̀ ní iṣẹ́ ṣíṣe tàbí bí wọ́n ṣe ń ṣiṣẹ́. Gẹ́gẹ́ bí ànábì nínú Bíbélì, ànábì náà wà nínú Bíbélì. Òun ni à ń pè ní Hebrew ní Anevihim, the prophet. Àwọn wọ̀nyí ni agbẹnusọ fún Ọlọ́run. Ìwà sáyé Jésù Kristì, ó sì jẹ́ kí a mọ̀ wípé Jésù ju wòlíì lọ. Bó tilẹ̀ ṣe wípé nígbà tí ó wà láyé ń bí, ó ṣiṣẹ́ wòlíì. Nítorí pé ó ní bàbá ní ọ̀run. Jésù Kristì, ó béèrè lọ́wọ́ àwọn ọmọlẹ́yìn rẹ̀. Ó fẹ́ pa awuyewuye yìí mọ́. Kìí ṣe ìgbà tí a wà yìí ni irú ìbéèrè yìí tàbí irú ọ̀rọ̀ yìí ṣe bẹ̀rẹ̀. Ó ti ń wáyé tipẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn, wọ́n rí Kristì, wọ́n sì ń wo gbogbo iṣẹ́ rẹ̀. Wọ́n wá ń ṣe àpèjúwe ó jọrọ ẹni báyìí. Ẹ já sí Bíbélì wá sínú ìwé Matthew. Orí 16:20, ẹsẹ̀ 13, títí dé 19:19. A ó rí ìbéèrè yìí níbẹ̀. Ó béèrè lọ́wọ́ àwọn ọmọ ẹ̀yìn rẹ̀. Ta ni àwọn ènìyàn fi mí pe? Ọ̀pọ̀ ní Jeremiah, àwọn kan ní Elijah, àwọn kan ní àti ẹ̀mọ orúkọ ilé ta lè fi pè. Ó ní ọ̀kan nínú àwọn wòlíì. Jésù wá wò wọ́n títí, ó wá ní nǹkan tí àwọn ènìyàn ń sọ nìyẹn. Kí ni ẹ̀yin gan? Kí ni ẹ̀yin tí ẹ ń tẹ̀lé mi, tí ẹ mọ̀ mí, tí ẹ ń gbọ́ ọ̀rọ̀ mi? Kí ni ẹ fi mí pè? Ta ni mí? Pétérù sì dáhùn. Ó ní ìwọ ni ọmọ Ọlọ́run. Jésù sì dáhùn. Ó ní ẹran ara kọ́ ló fi eléyìí họ, bí kò ṣe bàbá mi. Ti ń bẹ ní ọ̀run. Bí ènìyàn bá wà tí ò bá tí ì rí Kristì gẹ́gẹ́ bí ọmọ Ọlọ́run, ẹran ara ní sì ń fara hàn kì í tí ì ṣe bàbá ní ọ̀run. Kò ì tí ì mọ Ọlọ́run gangan. Nítorí pé bí ènìyàn bá mọ ọmọ Ọlọ́run ni ó tó lè mọ Ọlọ́run. Nítorí náà, a gbúdọ̀ lè dáhùn àwọn ìbéèrè pàtàkì wọ̀nyí pẹ̀lú ohun tí Bíbélì sọ. Ẹni tí ò bá tí ì mọ Kristì, tayọ wípé ó jẹ́ wòlíì, tayọ wípé ó jẹ́ ànábì. Irú ẹni bẹ́ẹ̀ ó sì ń gbé nínú ẹran ara. Bàbá ò tí ì fara hàn. Ìdí nìyí tí a fi máa ń gbàdúrà fún àwọn Mùsùlùmí wípé kí Ọlọ́run fúnra ara rẹ̀ kó ṣí wọn lójú, kí wọ́n lè ní òye. Àwọn tó sì ní òye yẹn, àwọn fúnra ara wọn ń gba Kristì ní Olúwa àti Olùgbàlà.
ti a si mo iru ise iranse ti awa na nse yi awon eniyan pe pipe a nkan ta nse yi o nje ki oye yi awon awon muslimi ti mo ti e ti ba soro ni oju koroju ninu won fi aye won fun jesu ti a sin ko ni eko bibeli titi di isisin yi nitori na bi eniyan o ba ti mo jesu ta yo wipe o je anabi gege bi islam se la kale iru eni be ko ti mo olorun rara e seun fun ala kale yin so ni koko ni ko kari aluwa lare jesu woli ni o je woli nitori o sise woli lo be pe omo olorun ni omo olorun oga ogo iwo to n gbo mi abi to n wo mi ma pe jesu ni woli lasan mo jesu oju woli lo woli ni o si ju woli lo omo olorun ni oni lati mo gege bi omo olorun aimo jesu ni omo olorun ibi ti o duro si pe jesu woli ni o ti mo olorun oni lati mo jesu ni omo olorun e seun ele mu wa lo sinu we johanu ori keta ese kerin di ni ogun ti o pe nitori olorun fi araye to bege ti o fi omo re kan soso fun ni ipe eni ti o ba gbagbo ki o ma ba ku sugbon ki o le ni iye ai ni pekun nje iwo na wa iye tabi iku iye ni ko mu o jesu n duro di o gba sinu aye re loni jewo re ni oluwa ati olugbala ki aye re le ni itumo e se nkan kan fun wa ni sale video yi subscribe wa nbe ba wa click e like wa nbe click e ko ni na yin ni nkan kan eleyi nikan lo le se fun wa e si ba wa share video yi si opolopo awon eyan ti o je omo leyin kristi abi muslimi abi enikeni to gbagbo ninu nko ki won le keko ko ye si le ye won e se lopolopo e tun ma reti video mi si o dabo.